ẹni ọba ti wá máwẹ̀ kalẹ̀ tó lóun rọ́ṣù òun máwẹ̀ fún wa kójọ́ báyìí ní ká gbáwẹ̀ inú òfin sẹ̀rí àti wa wọ́n ní apá òní dáa fún ọ òun ní ṣe ríire pẹ̀lú gbólóhùn tọ̀tọ̀ ọ̀dọ̀ àwọn tó bí ọlá kìí àmọ́ ọlọ́run òní kí àwọn bàbá rẹ̀ ọ̀rọ̀ ó sì takú sí àlà Islam. Àwọn oníṣẹ̀ṣe wọ́n wúlò láyé yìí ju àwọn sàlàfíà lọ ó sì dúró lẹ́ni nígbàrí ó ṣe kútùbà ní ọjọ́ Jímà ó sì ń parọ́ màá nẹ́bí ó sì ń parọ́ mọ́lọ́ orí gbélé rí ikú ni ọ́ ó sì láàfáà bàbá rẹ̀ oníbàbá rẹ̀ jẹ ìmáàmù yìí ó rò fáwọn àmàmù òkú làwọn bàbá mi òun lọ́fà tó fi rújú nínú ìlú táwọn ará ilé fi pé ìsọmọlé àwọn wọ́n ya jọmọ ọkọ nínú ilé a sì jọmọ ọkọ nínú ìlú ògùn mẹ́mbàrí ọmọ àparọ́ mú sí ọlọ́run ògùn mẹ́mbàrí ọmọ àparọ́ mọ́lọ́run gan fún rẹ̀ ògùn mẹ́mbàrí ọmọ àparọ́ máa nẹ́bì ó ti máa parọ́ mọ́sẹ̀rí àtọ́lọ́run èébú ni ń sàmúbú babalágége ní gbogbo ògbà ní gbogbo àsìkò ìwọ ní babalágége ọmọ kéwú ìwọ sì ń bẹ èébú ṣé èébú tí wọ́n ń bú ní kéwú tó ní babalágége ọmọ ní àbírú kéwú ni ẹ wá wá tíjọ́ tí wọ́n ti ń bọ̀ wá bẹ̀ tí wọ́n fún wa lóhùn lẹ̀ lárúbáwá pé ẹ máa lè dàlú wọ́n lẹ́ni wọ́n bá ti dájọ́ báwọn lẹ́rí àníkún wọn pa á débẹ̀ wọn pa bàbá rẹ ni àbọ̀ bẹ́ẹ̀ san kú bàbá rẹ tí bàbá rẹ kú torí wọn ò yé mi àwa wo náà Kùránì gbogbo hadu àmọ́nkò tó là mọ́mí náà mú ta àmìdá tó ẹni ọba pa mọ́mí ní lábojúlẹ̀ pa ẹ̀rùgbọ́n tó ọ̀hún náà sàgbákò ó tó wá ní èyí ni ẹ máa pààyàn ó ajẹ́kófin rẹ tó wí wọn lẹ́sẹ̀ lẹ́nu Ọlọ́run ò ní sòfin kó yí padà ìwọ náà lọ sọ pé wọ́n pa ìwọ ló tún ní àní ẹ pa wọn. bá mi bíbi kú mi kalẹ̀ ó bí ọmọ tí ń da ẹ̀sìn rú òun náà tó wá lẹ́nìkan dẹ̀sìn rú ẹ wo wèrè ń ba ẹ̀sìn jẹ́ òun náà tó wá wẹ́nìkan tuntun pé àwọn tí ń bẹ̀sìn yìí jẹ́nu òun ní sì ń bẹ̀sìn jẹ́ ọmọ tó bá rí bàbá rẹ bíi tí ọba jọ máa rí àbùkù ọmọ kàwọn bàbá rẹ tó bíi ìgbà tí wọ́n ní ìmáàmù ni wọ́n jẹ́ ń ran yín kó sì yarí wọ́n ráhùn bàbá rẹ̀ ìmáàmù ni wọ́n sì ń wí pé èso máa lù èso máa lé ó sì láwọn bàbá rẹ̀ ìmáàmù ni wọ́n náà ó gẹ̀rí àléfà bàbá rẹ̀ ó gẹ̀rí ìmáàmà mẹ́mbà rí ọ̀hún lógún ni ẹ gbọ́ wàkúntà alá minbari al-jahl wa tatakallam bi kalami al-juhala ọwọ́ dìde lérí mẹ́mbà rí báyìí ọwọ́ ní Ramadana ní ń bọ̀ yìí ẹ̀dá ọmọ òun lákẹ́dá Ramadana ní ń bọ̀ yìí ó sì dúró lérí mẹ́mbà rí ó ṣe kútùbà ní ọjọ́ Jímà ó sì ń parọ́ màá nẹ́bí ó sì ń parọ́ mọ́lọ́ orí pé lérí ikú ni ọ́ ó sì láàfáà bàbá rẹ̀ oní bàbá rẹ̀ jẹ ìmáàmù rí ó rò fáwọn àmàmù òkú làwọn bàbá mi òun lọ́fà tó fi rújú nínú òlú táwọn ará ilé pípé ìsọmọlé àwọn wọ́n ya jọmọ ọkọ nínú ilé a sì jọmọ ọkọ nínú òlú ògùn mẹ́mbà rí ọmọ àparọ́ mú sí ọlọ́run ògùn mẹ́mbà rí ọmọ àparọ́ mọ́lọ́run gan fún rẹ̀ ògùn mẹ́mbà rí ọmọ àparọ́ mà nábì ó ti máa parọ́ má sẹ̀rí àtọ́lọ́run pípẹ́ nínú sẹ̀rí òfin tiwa nínú òfin wa sófin ìsìláàmù wa ló ń wí ni àbí òfin pátì tọ́ wa ó sì yanjú rẹ̀ kí gbogbo ayé ó le kó lè máa kó yé ta po àlà sí ìsìláàmù má ìwọ ìmáàmù ọ̀hún ọ̀wá rọrọ̀ orí sọ lẹ́nu ọ̀wá ní gbogbo ẹni ọlẹ́nìkan lórí wa òun ni pírẹsidẹ́ǹtì gbogbo wa òun ni ó sì máa wẹ̀ fún wa ẹni ọba ti wá máa wẹ̀ kalẹ̀ tó lóun rọ́ṣù òun máa wẹ̀ fún wa kójọba yìí ní ká gbáwẹ̀ inú òfin sẹ̀rí àti wa wọ́n ní apá òní dáa fún ọ òun ní ṣe ríire pẹ̀lú gbólóhùn tọ̀tọ̀ ọ̀dọ̀ àwọn tó bí ọlá kìí àmọ́ ọlọ́run òní kí àwọn bàbá rẹ̀ ọ̀rọ̀ ó sì takú sí àlà Islam wá yanrí rẹ̀ pé nínú òfin pátì yìí ti wá ọgbọ́n SAE pátì yìí àwa nínú òfin sẹ̀ríà ti wá ẹnu gbọ́dọ̀ tó wí ní la'natullahi alayka wa man ittaba'aka minal ghawi. èmi ọ̀gbọ́n rí o èyí sì tí ì rí kanú Al-Qur'ani ìpanu Qur'ani ni bẹ́ẹ̀ ni tọ́ba lóhun rọ́ṣùn bí kan tó sì máa wẹ̀ tí ó dúró de ẹni tí wọ́n ní wọ́n yàn tó ń tẹ̀lé tí èsè lédè rẹ tó ọgbà fúnra tiẹ̀ mọ́ tó ń tẹ̀lé ránwúran torí kọ́ ọ fẹ́ sọ̀tẹ̀ ẹ̀ràn tiẹ̀ elédè rẹ. wọ́n tọ̀ wọ́n bá wá máa wẹ̀ tó dájọ́ oṣù kalẹ̀ pẹ̀lú mà tí ń bẹ lára ẹ̀ ní babalágége tí ń ṣe táà tó wá yan mufti ilẹ̀ Yorùbá ó sì kájú ẹ̀ tí ń sì ṣe mufti wọ̀ lẹ́yìn mufti ilẹ̀ Yorùbá ká má fi gbogbo ẹnu sọ púpọ̀ náà ni wọ́n má tó wá ní pé àwọn alágbájá kan ní ń bá wí ayẹ fún wọn máa gbé
wọ́n pe gbogbo àwọn amúfútí wọ́n pe wọ́n jòkó lẹ̀ wọ́n á máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn kí láìfọ́ gbé. báwo yìí tá sí rí ojú. báwo yìí tá sí rí ojú. wọ́n máa ṣe check up fẹ́ẹ́ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ fàtiwá. kí ni mẹ́ta lọ́kọ̀ọ̀sẹ̀. yọ láti máa tala yọ tala fi bẹ̀ jọ wà mẹ́. mufti ilẹ̀ Yorùbá ní wàá dájọ́ òun ní baba mudiru ní ṣe tẹ́lẹ̀ àwọn gbà wọn ti yan mufti baba ti wọn ti kú ìṣe wọn ni kọ́ka baba mudiru tẹ́sítì ẹ̀ wọ́n ti kọ́ka wàá lẹ́ni ọba ti dájọ́ báwọn tẹ̀lé àníkún wọn pa tẹ́lẹ̀ wọn pa bàbá rẹ ni àbọ̀ bẹ́ẹ̀ bẹ̀ san kú bàbá rẹ tí bàbá rẹ kú torí wọn ò yé mi àwa wo náà Kùránì gbogbo hadu àmọ́nkò tó la mọ́ mi náà mú ta àmì dá tó ẹni ọba pa mọ́ mi ní lábojúlẹ̀ pa ẹ̀rùgbọ́n tó ọ̀hún náà sàgbákò ó tó wá ní èyí ni ẹ máa pààyàn ó ajẹ́kófin rẹ tó wí wọn lẹ́sẹ̀ lẹ́nu Ọlọ́run ò ní sòfin kó yí padà ìwọ náà lọ sọ pé wọ́n pa ìwọ ló tún ní àní ẹ pa wọn wò abanú àlùkùrá ni àbá àwọn anú àdìsí ànábì òní kẹ́ ẹ pa ẹnìkan torí kó mọ́sù nínú ọ̀rọ̀ àwọn àfá àwọn ẹni rí àbá bóyá ń bí ọ̀rọ̀ àwọn wèrè tẹ́ńtẹ̀lé bóyá àwọn náà kọ́lé yìí wọn lè yí lọ́wọ́ ìwọ náà sì dúró lé ní mímbàrí mọ́sálásí mímbàrí ànábì òṣèlú tó dí orí bẹ̀ kọjá pé gbogbo orú àwọn báwọn ọmọ tí ìwà òbí ni wọn ọmọ tí ìwà bá bí ọmọ rẹ̀ kẹ́yìn sáré sọ̀rọ̀ pípa jáde lẹ́nu kí ìsìlámù tó sọ̀rọ̀ pípa ọ̀nà jìnnà púpọ̀ Ọlọ́run tó dákọ̀ ọ̀rọ̀ kọ́tùlù ebi ó ti dákọ̀ ọ̀rọ̀ kọ́tùlù gan pé bẹ́ẹ̀ bá pààyàn gan Ọlọ́run tó fi option sí ọ̀sẹ̀dẹ̀ rẹ̀ fún wa. èyí tó parí ẹ̀ àwọn ọmọ ìyá wa láàjọ ń bẹ lórí Islam ó tó kẹ́ ẹ ṣe wá jẹ́jẹ́ báyìí a ti fa gbogbo ẹ̀ láti bí ogún ọdún báyìí láti ń fa àbọ̀ wá ìyẹ́pọ̀ ya tó láti ra wa jẹ́jẹ́ lájẹ́ kí omi ìsìlámù kó tòrò ọmọ ìgbìmá Ọlọ́run sì sọ̀rọ̀ fún yẹn ẹ̀gbọ́n ni o láwọn ọmọ ayá wa sàlàfíà bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí nìṣe àìmọye àwọn tọ́já gbé torí mi ní fi tan kámẹ́rà ọlọ́rọ̀ kan jọ́sọ̀ àbọ̀rọ̀ mi nìkan yóò sọ̀rọ̀ agbé fọ́tò mi sẹ́gbẹ́ kan báyìí ni yóò sì tírìtì mi dáadáa ní àti tírìtì èèyàn ẹ̀rí nǹkan ó fún mi tírítímẹ́ǹtì dáadáa èyí tó kàn wá dì mí lójú mẹ́rin pé gbogbo oògùn tí ń fún mi kò séyìí tí mo lò. lórí ẹ̀sẹ̀ Abu Jaqmal gbogbo ń tọ́ sọ kọ́lá kọ́ sọ̀rọ̀ rẹ̀ kan tí mo múlò torí kò sí ní tó lè wúlò fún mi nínú tọ́ sọ̀rọ̀ ó sì ní tó tún sí nínú ọ̀rọ̀ mi àmọ́ ń tọ́ ọ̀fẹ́ ni wípé ọ̀fẹ́ kí wọ́n sá mà tó wọ́n náà ń bẹ láyé ọ̀fẹ́ kí wọ́n mà pé ní bá ti gbé mọ́tò Jaqmal sí ayọ́sà tó mà pé mi náà ń bẹ nínú fámìlì téèyàn làwọn tó bí ó fi wá mà fáwọn bí máa rí wọn bá fẹ́ wúwọ tẹ́lẹ̀ bá rí bàbá alágéjì wọn wúwọ wọn bá rí sí Jaqmal wọn wúwọ ọmọ tí wọn bù wọn lè pè ní bí wọn ti ń wú ọhún ni. ọdà bẹ́ẹ̀ kí gbogbo wa ká rìsẹ́ẹ̀tì gbogbo nǹkan. àyà kan pé ya ayyuhal ladhina amanu idha darabtum ila al-ardi. àyà àwọn sàlàfíà lọ àwọn ọlọ́run bá ẹjẹ tó àyà àwọn fáwọn ọmọ ìyá wa kí n máa lọ ẹyọ ń dá mi. ayyuhal ladhina amanu ọlọ́lá pẹ̀yìn àfá tẹ́jẹ́ mú mi ní òdodo tẹ́ǹdì sí ọlọ́run tẹ́ǹsí wá sí. ìgbàdọ́rẹ́bù tó ń fi sabilillahi bẹ́ẹ̀ bá jáde kúrò nílé tẹ́ǹsì jihadi lọ tẹ́ǹsì dáwà lọ abẹ́ǹsì halkọ̀ abẹ́ǹsì dáwà abẹ́ǹsì jihadi ẹ̀yọ́ máa yá wa sàlàfíà ẹ̀yin lọ́lọ́run bá wí. bàtàbà ìyànà ẹ máa wádìí nǹkan dáadáa ẹ má máa wo kílìpù kéke kẹta ni máa jáde ẹ máa wádìí nǹkan ẹ wo ẹni tó sọ̀rọ̀ tẹ bá wọn bá gé díẹ̀ fún yín ní wọn tó yẹ pé sálàfí ni ọ o sì ní onímọ̀ ẹni ló gba dókítà ọmọ wọn gan ọba dókítà lóòótọ́ abẹ́rẹ́ wọn ni ọmọ agún kéwú ọpọlọ tí ẹ̀gbọ́n ọ̀làlàáfíà bẹ̀lẹ̀ tí ọmọ arú abẹ́rẹ́ tí ó kún kéwú nígbà tí wọ́n àbá ànímọ̀jẹ náà sì ọmọ akọ̀ fún mi mọ́ èmi èfi náà sì já ọ̀rọ̀ ẹnu mi júná sí wọ́n máa pọ̀ júná sí mi lọ júná sí bá ti pọ̀ fún kéwú báwọn ọ̀tọ̀ ní táàfọ́ ọmọ wí lọ. ọgbọ́n mi yé ọgbà dókítà ó lóun ó gùn kéwú lábẹ́rẹ́ àmọ́kọ́lọ́ rẹ̀ ti dàrú bóun ni ò ṣe ní gúngùn nígbà téèyàn á gbé kílípù ẹyọ kan ọ̀rọ̀ àdí kílípù ìṣẹ́jú 5 nínú 1 hour program ọwọ́ abá ọ lé Facebook gbé wá bọ́mí tó jòkó sínú ilé ọwá wò èyí tó yẹ kọ́ ọkọ́ sí ni pé ọwọ́ sẹ̀rí ìtọ̀ yẹn gan látòkè délẹ̀ ọwọ́ afarabalẹ̀ jòkó tì ẹni ọba jẹ́ onímọ̀ bí ti ṣe ọ farabalẹ̀ jòkó tì ọ̀rọ̀ káàfà yẹn sọ ọjọ́ rẹ̀ àbí pàtó wa tó ṣe tọ́ba jòkó tì dáadáa ó tún bí sì ti ní pẹ̀lú oníjẹ́yàwó àtọmọ́dé stọ́pù rẹ̀ tọ́ba wò dáadáa tán
ọ̀yẹ́ sẹ̀ wá kó tíra jáde ẹ̀wù processing tó wà ń bí kéwòn tó ṣe rọ́ọ̀dù processing tó wà mẹ́rin wọ́n làwọn ọ̀gbọ̀nà kọ́kọ́ lè wo tíra ọ̀gbọ̀nà kọ́kọ́ wo àwọn ọ̀dùn wọn ní sẹ́ni yẹn sí ohun ọ̀rọ̀ yẹn gbé ni táwọn yẹn wọ́n sì gbọ́ ni tó ti kéwù yẹn tú ni ó wo gbogbo ẹ̀ tó bá wò tán torí pé òkè ọmọ tí ń wí kò sí kéwù tú kò sí kéwù pé wọ́n dẹ̀ gbé kalẹ̀ dáa àmọ́ ìjẹ́kínní yìí rí bẹ́ẹ̀ ọwọ́ akú tíra ọwọ́ àjòkó ti tíra ọyẹ tíra wò dáadáa ọba yẹ wò tó yí ọ tọ́wá rí pé n tó wíwù òrìṣọ́ọ̀tì rẹ ni pé n tó wíwù òsì lójú ọ̀nà ìgbà wọn ló tó wá jáde ó tó wá ní jáde kọ́ dànù ọ wà sọ fáyé pé n táwọn àbá wa wí n tí mo rí léwu ni mo tíra o ọ yàtọ̀ fún n tán wí àmọ́ mo fẹ́ káwọn àbá wa wá dìfẹ́ǹdì ẹ̀mú làwọn ti rí tiwọn èyí tó kù tó bínú ẹni ọba já àfa òní mímọ́ kì í bú èbú tọ́ níbo làwọn ti wá rí tiwọn tọ́já sí pé èébú ni ń sàmúbú babalágége ní gbogbo ògbà ní gbogbo àsìkò ìwọ ní babalágége ọmọ kéwú ìwọ sì ń bẹ èébú ṣé èébú tí wọ́n ń bú ní kéwú tó ní babalágége ọmọ ni àbírú kéwú wo ni ẹ wá wá síjọ́ tí wọ́n ti ń bọ̀ wá bẹ́ẹ̀ tí wọ́n fún wọn lóhùn lẹ̀ lágbáwá pé ẹ máa lè dà lóru ọlọ́run ti wá bá wọn wínú ayé àkàlẹ̀ fún wọn tó dé dọ̀rábùtùm fi sabilillah bẹ́ẹ̀ bá ń ṣe dáwà bẹ́ẹ̀ ń ṣe hálkọ̀ abẹ́ ń pèpè sójú ọ̀nà ọlọ́run pátá bá yà kẹ́ ẹ tó lè nákídú èèyàn lórí nǹkan kan kẹ́ ẹ tó àárọ̀dà rẹ̀ ẹ kọ́kọ́ wá díẹ̀ dáadáa náà èyí wọn àkọ́kọ́. alqa ilaykumus salama ẹni bá pàdé yín lórí pé wọ́n jẹ́ sálábí bàbá sálámà sọ pé sàlámù alaykum ọlọ́run ní dáhùn sálámà padà ní má sọ fún un pé lásìkò àmọ̀ nínà ó ń bí díà lẹ́yìn àwọn ọ̀gbọ̀dọ̀ kí wí àlè báwọn ń bí díà sí àlè báwọn afẹ́ ẹlẹ́bọ sí àlè báyé kékeré kan sí ẹ̀yin tẹ́ ń wíláwà ẹ̀yin tẹ́ ń sọ̀kòtò yín balẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ dánú gbàsì ẹ̀yin tẹ́ ń kúnlẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣe gbá gbogbo àwọn jagbaja ń tìsí nǹkan ni wọ́n ń kà á sí wa lọ́rùn kan ìṣọwádìí kékeré ìtẹ́ yẹn bí di kékeré gan-an wọn ò rí òun wò lára wa. lásà mọ́mìnà. ọ gbọ́dọ̀ sọ fún wa wípé ẹ̀yin ṣe mùmínì. gbogbo yìí ká ń pè wá ń kébèrè sí yìí náà tẹ̀tẹ̀bù ní àròdà hayati dunya owó tẹ́ ẹ fẹ́ gbà lọ́dọ̀ àwọn alárúbáwá torí ẹ̀ lẹ́fẹ́ ń pè wá ń kébèrè kì í jẹ́ pé kúfùrù ń gan lẹ́gbẹ́ lára wa àwọn torí tí wọ́n fún yín wípé ẹ máa lọ lébà dá gbogbo àwọn ìran yín àti ìlú yín ẹ yí ojú mọ́sálásí padà ẹ lé àwọn ìmáàmù kúrò lórí àga ẹ máa fi ara yín bọ̀bẹ̀ àwọn ìmáàmù ló kú yín léṣe ó ti máa sá gbogbo ọ̀ní eré ó ti máa pera wọn kí bàbá àwọn kan ìsásù àwọn kan lókù ìsásù yín ò lókù bẹ́ẹ̀ bá ń ṣe láwọn àlùkìlù ẹ̀ lérí sílẹ̀ yìí ìyá yín kọ́ ìyá yín ní gbòǹgbò àwọn ẹ̀ tó tún lè yí tẹ̀ ń rí sí ń bẹ̀ wọn lọ́nà bẹ̀ wọn mùsùlùmí lòní bẹ́ẹ̀ bẹ̀ wọn tẹ́lẹ̀ tí wọ́n máa ń tẹ́ gbé wá àmọ́ ìyá yín ní ìpìlẹ̀ gbogbo ẹ̀ òṣèré ọ̀tẹ́lẹ̀ gbogbo ìyá yín ó tó dé ìyá yín láàdìá àwọn tí ń bẹ lára wa jẹ́ mọ̀ wípé kọ̀sáyè tó bẹ́ẹ̀ ọlá ayé nìkan náà lẹ ń wá owó ayé lẹ ń wá tẹ̀lé ṣe tẹ̀lé. fa inda Allahi maganimu kasira àwọn ọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run lọ́rọ̀ wà ẹni Ọlọ́run ọba kẹ́ni ọ̀kẹ́ kìí ṣe gbogbo yín náà tẹ rúlẹ́rí náà ní ẹ̀rọ owó ẹni tí yà ń jẹ ń bẹnu yín tí orí nǹkan kan fún ìyàwó rẹ̀ ńlé tí àwọn abẹ́rù wa ní Allah ó ṣe Allah ó lè ṣe fún ọ tọ́ra àkọ́ pé yóò dáa fún ọ láyé ọ bá ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn ọ̀gá rẹ tó dáa fún àwọn náà mọ ọ̀nà tí wọ́n rìn ti fi ń dà ní. ẹ gbọ́ kó àwọn ní tẹ́ sẹ́ni tí ó kó wọn tẹnu àbí tábà tán ra wa jẹ́ owó ò ṣe gbà lọ́wọ́ lárúbáwá báwọn náà lárúbáwá mà láhùn díẹ̀ kì í má jẹ́ pé mà láwọ́ tó báwọn náà ẹnu pé wọ́n máa ṣe sàárà ni àmọ́ kó kó ńláńlá fún yàn kó wá tẹ́ ni wọ́n bá ti wá rí nǹkan tó ń wá wọ́n náà tètè padà ọlọ́run ti ní orílẹ̀ kọ́ o ti kọ́ mọ́sálásí o ti kọ́ léèwé o ti rí gbogbo tó ń wá ẹ sẹ́ni padà díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ bá ti ẹ̀ lé sẹ́ni padà tán yányá ẹ sá máa dẹ̀ wá díẹ̀díẹ̀ ẹ máa ṣe wá díẹ̀díẹ̀ fàyíǹda láhi magani mukazira ọ̀dọ̀ Ọlọ́run làwọn ọ̀rọ̀ wà ẹni ọba kẹni ọkẹ. kadhalika kuntum min qabil bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ náà nù níjọ́ tẹ́ kọ́ dé famanallahu alaykum Ọlọ́run sì ṣàánú yín ó ní ó pé yín gbogbo wa lẹ pé ń kébèrè ó sì pé yín ẹrọ wọn bẹ́ẹ̀. ibi ọ̀rọ̀ wa dé níṣẹ́ ni pé bàbá ti sọ̀rọ̀ kan ẹ máa wádìí rẹ̀ kẹ́ ẹ tó máa jáde tì wá ẹ sì jẹ́ ìwádìí yín ó yanjú dáadáa torí wípé gbogbo ń tẹ́ ń ṣe wọn pátá Ọlọ́run ọba ń wò yín sórí yín ẹ jẹ́ àjọ papọ̀ tún ẹ̀sìn sí ni ẹ má pẹ́ ẹ fẹ́ tún àwa sí ẹni yín máa pa mí ni ẹ̀yin fẹ́ tún wa sí níbo lẹ́yìn dáadé fẹ́ tún wa sí wọ́n sìnkú bàbá ìmáàmù sílé bàbá ìmáàmù tó fẹ́ràn rẹ̀ níjọ́ tó ń bẹ láyé tó gbà fún wa bàbá tó pè ń kébèrè níjọ́ tí wọ́n kú gan-an wọ́n wá sí wọ́n sínú ilé ẹ̀tún wá ń kíbò sí pé má sì máàmù sínú ilé ọ̀dà ká sí òkú mùsùlùmí ẹgbẹ́ òkú wá ń kébèrè èwòlé adé ló ń bẹ̀ ní sèǹtorí Ọlọ́run báyìí òkú ìmáàmù ọ̀kàn ọ́ gbọ́ òkú ìmáàmù òsèké ọ̀kàn ọ́ tọ́ra yìí wọn gan fúnra ńgbà mẹ́lẹ̀ wọn kàn ọ́ látó kó kù wọn kàn
so ẹ jẹ́ ká jọ gbégbé àlàáfíà là ń wá àlẹ́ ilẹ̀ ń sọ wípé àwọn ọ̀dà àdá lójú yín kò sí ní tó lè bá wa tẹ̀ ní yọ̀ wá kọ́dà kèfèrí èyí yọ̀ wá má wàláhì kèfèrí èyí yọ̀ wá báwa bá àtọ́ bá kú níṣẹ́ sẹ́rí àwọn oníṣẹ̀ṣe wọ́n wúlò láyé yìí ju àwọn sàlàfíà lọ nílùú tá a wà yìí àwọn oníṣẹ̀ṣe wọ́n wúlò fún ìlú tá a wà yìí nílẹ̀ Yorùbá yìí ju àwọn sàlàfíà lọ ẹ ṣeun ọlọ́run jọ da fún bàbá wa yìí tẹ̀ béèrè kí lọ́nà wò sẹ́rí àwọn oníṣẹ̀ṣe wọn àwọn ń fẹ́ píìsì láàrin ara wọn wọ́n á fẹ́ bá àwa mùsùlùmí jà àwọn so ọwọ́ pọ̀ láàrin ara wọn abẹ́ ti gbọ́ rí wípé àwọn oníṣẹ̀ṣe pín sí méjì o àwọn páàtì kan ń bá àwọn páàtì kan ṣọ̀tá ẹ ti gbọ́ rí ni àwọn pawọ́ pọ̀ láàrin ara wọn wọ́n wá fẹ́ bá àwa mùsùlùmí jà àwa mùsùlùmí táwọn ọ̀pẹ á dìfẹ́ǹdì kí oníṣẹ̀ṣe ọmọ bá wa jà àwọn páàtì kan lára tiwa àwọn gangan ń bá wa jà ìjà tí wọ́n tá à ń rán lọ́wọ́ kò jẹ́ á lè ríjà àtàwọn oníṣẹ̀ṣe dìfẹ́ ẹ bá àwọn oníṣẹ̀ṣe wúlò fúnra wọn nílùú tá a wà yìí jà wa mùsùlùmí lọ látara ìṣọ̀kan bẹ́ẹ̀ni ẹ là lọ́rọ̀ bẹ́ẹ̀ni nílùú yìí wọ́n wúlò ní ìlú yìí ẹni ẹ wá ọdún tata iṣẹ́ tó wí o tún láwọn oníṣẹ̀ṣe tó dájà wọn lọ́wọ́ kọ́dà wọn dá láníyàn rẹ̀ sáwọn ọmọ ìyá wọn ju àwọn sàlàfíà tiwa lọ torí wípé ààrí ìrànwọ́ látọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa torí wọ́n yọ wá kù lára wọn nígbà wọn yọ wá kù lára wọn ibùdó lálọ́ gbélórí oníṣẹ̀ṣe kan bá kú níṣe gbogbo wọn dárò rẹ̀ bá a fa Sufi bá kú níṣe wọn fi wá sí yẹ̀yẹ́ ni. wọ́n wúlò jù yín lọ púpọ̀ wọ́n wúlò jù yín lọ dáadáa wọ́n wúlò fúnra wọn ju ẹ̀yin lọ. kódà láwọn oníṣẹ̀ṣe wọn àwọn tó máa wá pírísì fún lùí òun náà fẹ́ pé kí lù ó túbà kó tùṣẹ̀ lọ́dọ̀ wọn lọ́dọ̀ àwọn tí wàá sàlàfíà kí lù ó gbóná gbóná ìlú kó gbóná làwọn lù àwọn ṣẹ̀ṣẹ̀ àwọn sì máa fi kóòtù bá kóòtù ṣẹ wọn á wúlò àbọn òwúlò jọ lọ́wọ́ wọ́n wúlò bàbá ọ̀rọ̀ ẹ̀sìn ká ń sọ ọ̀rọ̀ wúlò humanity là ń sọ ìsọ̀ká àti wà kì í sọ ọ̀rọ̀ ẹ̀sìn ká wí tó bá àwọn oníṣẹ̀ṣẹ̀ wúlò jọ wà ní wọ́n tó lẹ́hùn ẹ̀sìn fún ọmọdé akọ humanity akhlaq muamala ìtúnkọ́ mi ènìyàn sí lédè náà bọ̀ wá ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀sìn ká ń sọ kákọ́ agbẹ́tẹ̀sì sẹ́gbẹ́ kan torí wípé ìlú tá a wà yìí ẹ̀sìn kakọ́ nílò àmọ́ ìwà kan lọ́gbọ̀dọ̀ pàdúbọ̀ àmì àwọn ọmọ ya wa wọ́n pọ̀ wá lọ́mọ ya wọ́n làwọn bá wa ṣe gbogbo nǹkan bá ṣe kọ̀dá lọ́dọ̀ wọn bàbá gbégbá àrígbé wọ́n tó lè kéfì nítorí àwọn náà àwọn sẹ̀ṣẹ̀ òsì wáyé àwọn nǹkan lọ́dọ̀ tí wọ́n kún ní mùsùlùmí ni wọ́n ẹ̀gbọ́n fún tí wọ́n sọ́dọ̀ wa àwọn ọmọ ìyá tiwa wọ́n sì dá àwa apá kan àwa tá a pọ̀ jù wọ́n dá 70% nínú mùsùlùmí tí ń bẹ́lẹ̀ Yorùbá wọ́n sì dá wa fún wọ́n sì dá wa kéde wọ́n làwọn tà wá fún wọn wọ́n lọ́wọ́ sẹ́kù àwọn 30% nìkan táwọn jẹ́ ìsìlámù táà nábì sì ní wípé ẹ pèèyàn sínú ẹ̀sìn ni wà bá ṣerú wọlé àtúnàfẹ́rù ànábì ní ẹ kó àwọn èèyàn wálé ni ẹ má ta àwọn èèyàn wọ́n sì ta fáǹsì ànábì wọ́n ta gbogbo wa yìí wọ́n sọ wá di kèfèrí wọ́n là yẹ sáà ní wọ́n ànábì má àdúgbò bẹ̀ wọ́n kọ́ dàpọ̀ wọ́n gbà wá wọlé padà wọ́n sọ wá dá ní wọ́n ànábì padà bẹ́ẹ̀ nìkan bá kúnnú àfa Islam wọ́n dàbọ̀ jọ ń Sufi ẹ má bù ẹ ṣàdúrà fún ni ebi náà lọ fa àdúrà tá a gbókù ọba jẹ ẹ bá àbá da lójú rẹ bàbá sàkú ṣàdúrà fún wa wọn tó sépèlé wa pa ń lọ náà má wọn tó ẹlẹ́bọ ọ̀kan nínú àwọn ẹlẹ́bọ tó kú alihamudulilá lẹ́nu mùsùlùmí ní ìwà tí ìgbóníṣẹ́ ẹ̀sìn kọjá rẹ̀ pé afá àtàn tó kú níṣẹ́ ògùn òṣèwọ̀n àìgbọ́ ẹnu afá mùsùlùmí la sọ́kọ́ gbọ́ pé ọyọ odidi ìmámù ìlú ìmámù ńlá ẹ dákun bàbá wa kó ládé sáyé wa síbi tí ìsìlámù lọ náà ni níbo ni ìsìlámù fẹ́ gúnlẹ̀ sí ọlọ́mọdé ìsìlámù ọ̀parẹ́ lùí amínà ọmọ àpàdé ńlẹ̀ Yorùbá yìí amínà ya Allah ọmọ jẹ́ báwa láfọwọ́ ara wa fa ìsìlámù sẹ́yìn àmín báwa wọ́n ti lọ́dọ̀ yìí nù ìwà ló bí eléyìí ọlọ́run ò ní gbà wà lọ́wọ́ bàbá àmín ò ní gbà wà lọ́wọ́ ẹnu kankan wà náà